Praise God. Hallelujah. Mo kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin, mo dẹ̀ kí ìjọ Ọlọ́run alààyè ní orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè gbogbo àgbáyé. Ẹ jọ̀ọ́, awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ bàbá wòlíì Hesekiah ní CAC ni mo kàn ní kí n dá sí gẹ́gẹ́ bí ìwọ̀nba òye tí Olúwa yọ̀ǹda fún mi. Ẹ jọ̀ọ́, ọkùnrin tí wọ́n ń pè ní Mr. Awíkòkò yìí, ẹ jọ̀ọ́, àwọn ìjà tó ń yọ sí lọ́tùn lósì láti ọwọ́ àwọn onígbàgbọ́ yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dẹ́kun ẹ̀. Ẹ jọ̀ọ́, a nílò ẹ̀. Praise God. A nílò ẹ̀. Okay, ó sọ̀rọ̀ sí ìjọ Ọlọ́run alààyè. Well, ó sọ̀rọ̀ sí àwọn pásítọ̀ àwọn wòlíì ní Nàìjíríà. Ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ now. Ẹ fi wọ́n lẹ̀. Tó yẹ pé Ọlọ́run ló ń bá jà, ẹ jẹ́ kó lọ jà fún ara ẹ̀. Are you get my point? And gbogbo awuyewuye bá ṣe ń dá sí, bá ṣe ń bá fa wàhálà yìí, kì í ṣàrẹ̀ rárá torí ìjọ Ọlọ́run ni wá. Tẹ́ bá dẹ̀ wo gbogbo àwọn nǹkan tí ọkùnrin yìí ń sọ, kì í ṣe òun nìkan gan ló ń sọ. Ẹ gbọ́ pé ó sọ pé redeem lòun lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Then àǹtí kan wà náà, sister kan wà, sister I've forgotten the name, bóyá Dùnní lórúkọ wọn. Àwọn náà wà níbí, ó dà pé wọ́n wà London. Ó mọ́ra báyìí. Àwọn náà máa ń sọ nípa ìjọ. Wọ́n pọ̀ tó ń sọ̀rọ̀ lòdì sí church, tó ń sọ̀rọ̀ sí ìjọ, tó ń sọ̀rọ̀ sí àwọn pastors. Ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń sọ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń sọ, ohun tí wọ́n rí náà ni wọ́n ń sọ. Àwa ìjọ ni ká fara mọ́ gbogbo àwọn tí wọ́n ń ṣe pastor Ọlọ́run, tó ń ṣe ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n tí wọ́n darapọ̀ mọ́ wa. Wọ́n jẹ́ tó dàbí ìkookò láàárín àgùntàn. Àwọn yẹn ni kí Ọlọ́run kó bá wa yanjú kéèsì wọn, kí Ọlọ́run kó yọ wọ́n bí ìjìgá kúrò ní inú ìjọ. Wọ́n ti pọ̀ jù. Àwọn náà fa wàhálà wọn yìí. Àwọn náà gbórí èèyàn sínú mọ́tò. Àwọn náà gbórí èèyàn sí orí altar tán rí mọ́ altar. Ṣèbí wọ́n rí, ṣùgbọ́n ọlọ́pàá, tẹ́ bá ti police station sí, ìwọ kan tí ẹ lọ náà, kó ní you're a pastor and come and hear what the policemen will tell you. Kàn sọ fún wọn pé you're a pastor. Èmi àti wife mi a ní opportunity láti travel from Abuja to Port Harcourt. So on our way back, at the Aba, then we saw this army soldiers on the way, on the road. Wọ́n dá wa dúró, wọ́n fẹ́ check mọ́tò wa, you see. And then I was ashamed of myself that day. Why? I tried to introduce myself as a pastor. Sójà yẹn ní kí n má mention pastor rárá ní ojú ọ̀nà àwọn yìí. Pé mentioning pastor is a taboo. They don't want to hear anything called pastor. Ojú tì mí, you see. Wọ́n ní àwọn ti mú pastor kan ní ojú ọ̀nà wọn yẹn tó yẹ pé pastor ló pe rẹ̀. Wọ́n bá orí èèyàn fresh, wọ́n bá nu boot ẹ̀. So àwọn pastor kan tó ń ṣe pastor, wọ́n ti bà àwọn pastor rere jẹ́. So àwọn pastor búburú yìí ni wọ́n dẹ̀ ń rí. Wọ́n rí wọn, wọ́n rí ìṣe wọn. So òun náà fi ń sọ̀rọ̀. Kì í ṣe ẹ̀bi àwọn tó ń sọ̀rọ̀ náà. Kì í ṣe ẹ̀bi wọn. Ibi tí Mr. Awíkòkò tó ti fẹ́ ní mi fẹ́ sọ pé ẹ̀ṣẹ̀, ọ̀rọ̀ tó yẹ pé ká sọ pé ó fẹ́ ṣe mistake ni pé ó ní gbogbo, ìbá máa sọ pé gbogbo àwọn wòlíì tó wà Nàìjíríà rárá. A sì rí àwọn ọmọ Ọlọ́run gidi. A dẹ̀ sì rí wòlíì òtítọ́. So gbogbo wòlíì Nàìjíríà tó lọ kó pọ̀ yẹn, ibi tó ti ṣe mistake nìyẹn. Then ó ti ṣe mistake, ó ti ṣe náà nìyẹn. Ìbá ní ká fi sílẹ̀. That's it. Ẹ wò, gbogbo tá bá ti máa ṣe, ẹ jọ̀ọ́, Bíbélì ni ká máa wò, ká máa fi ṣe. Ẹ jọ̀ọ́, Bíbélì ni ká máa wò. Kí ni ká ní Jésù wà ní ayé ńsìn? Kí ló máa sọ sí Awíkòkò? Kì í ṣe òun nìkan. Gbogbo àwọn tí wọ́n wà ní orí social media tó ń sọ, kí dẹ̀ pé wọ́n tàbùkù. Ẹ bá yẹ kíyèsí, kì í ṣe pé wọ́n fabricate irọ́ kan wá sọ lòdì sí church. Ohun tán rí ni wọ́n ń sọ. Ohun tán rí náà sọ. And actually wọ́n rí àwọn kinní wọ̀nyí. Ṣé wọ́n rí pastor bá orí ọmọ tó bá torí èèyàn mọ́ orí altar ni? Ṣé wọ́n rí pastor tó yẹ pé ó bá ìyàwó ọmọ ọjọ́ sùn ni? Ó wà now, wọ́n rí now. Àwọn yẹn ni kí àwa ìjọ ká gbìyànjú láti ṣe àtúnṣe lé lórí. Àwọn pastor tí ó bá ṣe irú ẹ̀,
kán discipline wọn. Ká ní pé wọ́n máa ń discipline wọn ni, Mr. Awíkoko àti others kì í ṣe àwọn aláṣẹ ìbọn máa ń sọ̀rọ̀, àwọn kò tiẹ̀ ní sọ̀rọ̀, wọ́n á ní ìjọ̀gán ti discipline wọn. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ̀ discipline wọn, the same thing náà ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àwọn èèyàn á ṣe ohun tí ò da, ìjọba á máa wò wọ́n níran, ìjọba ò ní mú wọn. Bó o ṣe ohun tí ò da ńgbà míì wọ́n máa wò ẹ́ torí pé o lẹ́nu nínú ìjọba, o mọ̀ èèyàn nínú ìjọba, torí ẹ̀ wọ́n á fi ẹ́ sílẹ̀, wọ́n á ní kó máa lọ. Ìdí tí àwọn èèyàn fi ń sọ̀rọ̀ nìyẹn. Àmọ́ ká sọ pé ìjọba, ká ní pé tó bá ṣẹ̀ kí ìjọba kó dá sẹ̀ríà fún ẹ, wà á rí pé àwọn èèyàn ò ní sọ̀rọ̀, wọ́n á ní already ìjọba gan tẹ̀ sí kí wọ́n dá sẹ̀ríà fún. Ṣùgbọ́n in a situation whereby ìjọba wọn ń dá sẹ̀ríà, wọn kàn máa wò ẹ́ ràn, wọ́n á fòun tàn sílẹ̀. Bó arrest ń tàn gan, bó mú un lọ sí police station gan, wà á kàn rí pé wọ́n lè filẹ̀, wọ́n á filẹ̀ torí pé ó mọ̀ èèyàn ní ìjọba. So nǹkan gan tó ń bí ará ìlú nínú nìyẹn pé tó fi ń gbógun ti ìjọba, tó ń gbógun ti ìjọba. Now, the same thing náà ni ìjọ, tí ìjọ náà tí a bá discipline ara wa, okay, wọ́n ní Kàn ló bá jà, wọ́n ní ó bá Kàn jà, Kàn ló pè níjà, ó pe Ọlọ́run níjà. Máa yìí ó mọ̀ pé Ọlọ́run wà. Mr. Awíkoko ó mọ̀ pé Ọlọ́run wà, ó mọ̀ pé Olúwa ló dáhùn. Ẹ rántí kó sọ pé òun lọ sí Redeem o, Redeem. Mrs. Adunni yìí náà, I forgotten, mi ò mọ bó ṣáà máa bá wọn pàdé ní YouTube, ní social media. Àwọn náà máa ń ẹ̀dùn ọkàn tiwọn náà, ó máa ń sọ, á ní nǹkan báyìí ò da, á ní wọ́n ṣe báyìí, á ní wọ́n ṣe báyìí. In fact, àwọn náà tẹ̀ sọ lórí táìtì jù. Nígbò jẹ́ chọ́ọ̀ṣì fún ara ẹ̀ ló gbé rẹ̀ náà síta. Ìjọ á sọ pé mo lówó, pásọ̀ bí a ní òun ra jeep, pásọ̀ ní òun láwá jẹ́ a ní òun ra jet, a máa sọ jáde, a máa brag. So àwa fúnra wa la gbé ara wa sí ayé lọ́wọ́. So àwa ní fún ara wa ní ká ṣe àtúnṣe. Now, sister yẹn náà ó ní Redeem ní ọkọ òun, ó ní Redeem pastor ní ọkọ òun, ó ní wọ́n jọ wà rí tẹ́tẹ́lẹ̀. Ẹ rí pé many of these people tó ń sọ̀rọ̀ wọ̀nyí, wọ́n ti lọ church rí, wọ́n ti lọ church, wọ́n rí àwọn àbùkù. Okay, imagine branch Redeem tí bàbá discipline church yẹn, bóyá ó wà nínú inú Èkó, bóyá Island, Victoria Island ló wà, bóyá inú Èkó náà ló wà. Church bóyá ẹ̀sìn mi ò fẹ́ dárúkọ any pastor. Church yẹn èèyàn wọn ńlá kan kú, ìyẹn Senate bank director ni, mo tún ti gbàgbé báǹkì yẹn, wọn ló kú. So ìgbà tó kú, ẹjọ́ mo gbàgbé báǹkì yẹn, kò yẹ kí n dárúkọ báǹkì kan. So ọ̀gá báǹkì kan ó kú, member church yẹn ni, member Redeem ni, but branch Redeem ni wọ́n lọ. Now ó kú, wọn ò dẹ̀ tí ì sin òkú ẹ̀. Pastor church yẹn, pastor branch yẹn, gbogbo alágbọ́ sí, ó wá ń ṣe birthday. Now ó ń torí pé àwọn èèyàn sọ pé kò yẹ kó ṣe birthday yẹn nígbà tó yẹ pé èèyàn yẹn ṣẹ̀ kú, wọn ò dẹ̀ tí ì sin òkú ẹ̀, bí wọ́n bá cancel birthday yẹn. Wọ́n dẹ̀ sọ pé àwọn ti fix date before kí bàbá yẹn kó tó kú, pé wọn wá lè change ẹ̀. Now nígbà tó tún máa ṣe, eléré ayé ni wọ́n tún pè sínú birthday yẹn tó wá kọrin. Now ṣé ìyẹn dáa? Ṣé ìyẹn dáa? Eléré ayé kí la fi hàn pé onígbàgbọ́ ni wá. Now bàbá wa gbọ́, bàbá mú gbọ́ kí ọ̀rẹ́ kí bàbá discipline pastor yẹn. So now ẹ rí i pé wọ́n ṣe ohun tí ò dáa, wọ́n dẹ̀ discipline wọn. Bí wọ́n gba discipline, bí àwọn gba discipline o. So but what I'm saying is that àwọn tá à ń pè bloggers yìí, wọ́n rí nǹkan kan tó ń rí dìmú, wọ́n rí nǹkan kan náà, wọ́n rí nǹkan kan tó ń dìmú. Ẹ jọ ọ̀rọ̀ nípa bàbá Ẹ̀sìkáyà, ẹni pé bàbá gùn ò sọ̀rọ̀, bàbá gùn ò tiẹ̀ dáhùn, because àwọn mọ Bíbélì, wọ́n mọ tọrọ Ọlọ́run sọ. Tí wọ́n bá sọ pé o ṣe nǹkan báyìí, wọ́n sì ò bá ti ṣe, kò ní ìdí pé òun fèsì, bó o dẹ̀ ṣe má fi sí ara adákẹ́jẹ́já rẹ. Ìwọ àti Ọlọ́run, bàbá Ẹ̀sìkáyà àti Ọlọ́run ni wọ́n jọ ní case, kì í ṣe pẹ̀lú ènìyàn kankan. Now ìgbà tí àwọn kan bá sọ pé wọ́n ṣe nǹkan báyìí, pásọ̀ lè ṣe nǹkan báyìí, a fẹ́ gbé wọn jáde, a máa gbé wọn jáde, kò ní ìdí pé à ń sọ̀rọ̀. Kí bàbá Ẹ̀sìkáyà gùn ò sọ̀rọ̀, pé wọ́n sọ̀rọ̀. Bàbá Kúmúyì ẹ̀rí kan sọ̀rọ̀, àwọn bàbá àgbàgbà ẹ̀rí kí wọ́n dáhùn, ẹ̀rí kí wọ́n sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀, wọ́n mọ ohun tó ń ṣe tó ń fi sọ̀rọ̀, wọ́n mọ tó ń ṣe tó ń fi sọ̀rọ̀. Ẹ jọ àwa tí a wà lábẹ́ wọn, tàbí àwa tá jẹ́ pé àsí lábẹ́ wọn ṣùgbọ́n tí ó pé a fẹ́ràn wọn, ẹ wá fẹ́ bọ́ ṣe ń sọ̀rọ̀ sí wọn, ẹ dákẹ́. Ẹ jẹ́ kí ni Bíbélì sọ nípa ẹ̀? Ṣé ó ní ká fèsì ni àbí ká má fèsì? Kí ló ní ká máa ṣe fún àwọn yìí?
ẹ jẹ́ ká wo bíbélì ká fi báàkì ọ̀rọ̀ wa up, hallelujah, so that àwa mọ̀, because gbogbo tá a bá fẹ́ ṣe láyé ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè pé ká Jésù wà láyé, báwo ló ṣe máa ṣe tó bá gbọ́rọ̀ kan, báwo ló ṣe máa react sí, ìyẹn ló wà important, because bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi lọ ọ̀run tèmi o, èmi lọ jọba ọ̀run o, èmi dẹ̀ fẹ́ make rapture, so igi ìdíwọ́ ìdènà tó jẹ́ kí n lọ, Ọlọ́run bá mi mú kó lójú ọ̀nà, so ìwọ náà o fẹ́ déjọba ọ̀run, jọ ẹ jẹ́ ká wà bí Jésù o, ẹ jọ o, ìgbàsókè ò ní pẹ́ ṣẹlẹ̀ o. Ẹ já wo ohun tí Jésù sọ nípa irú àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ wọ̀nyí. Ẹ já wo Matthew orí ìkarùn-ún, Matthew orí ìkarùn-ún, ẹ já wo ẹsẹ̀ ẹ já bẹ̀ láti ẹsẹ̀ ẹsẹ̀ 38. Ye have heard that it has been said, an eye for an eye, a tooth for a tooth. Now Jesus is speaking here. He's talking to you here, and he's talking to me, that in Old Testament it has been said, an eye for an eye for an eye, a tooth for a tooth. That is to say, if you slap me, I slap you. If you abuse me, I abuse you. That is in Old Testament. If I curse you, then if you curse me, I curse you. Old Testament. Then if you abuse me, I abuse you. If you rebuke me in a wrong manner, I retaliate. That was in Old Testament. And that is exactly what Jesus is saying here. He said, ye have heard that it has been said, an eye for an eye and a tooth for a tooth. That is, if you offend me, I offend you too. Whatever you give me, I give you back. That is the meaning. An eye for an eye, a tooth for a tooth. That was the Old Testament. But in New Testament, that thing has changed. That statement has changed. That character has changed. Then look at verse 39. But I say unto you, that's Jesus, our master, who saved us, who came into the world and died for us. But I say unto you, that ye resist not evil. Ye resist not evil. That is to say, ká tẹ̀ sọ pé Mr. Awikoko and others, ká tẹ̀ sọ pé wọ́n ṣe ibi sí ẹ, wọ́n ṣe ibi sí ìjọ, wọ́n ṣe ibi sí àwọn ìránṣẹ́ Ọlọ́run. The Bible says we should not resist evil. That is, we shouldn't fight against it. Anything they want to do, leave them alone. Don't resist. Don't fight back. Don't talk. Just keep quiet. This is Jesus talking to us here. Resist not evil. Resist. That is, don't fight against evil. What he's saying is that if anyone is doing evil against you, don't say you want to fight for yourself. Don't say you want to resist it. Allow that person to be doing whatever he is doing. Allow him to be saying whatever he is saying. But whosoever shall smite thee on thy right cheek, turn to him the other also. Now, let us look at it literally. That is the way it is written. Ẹ jẹ́ ká wò ó bí wọ́n ṣe kọ. Ní tí Jésù sọ ni pé ẹnikẹ́ni tí ó bá lù ọ́, tó lù ọ́ ní ẹ̀rẹ̀kẹ́, tó gbá etí ẹ, tó gbá ẹ̀rẹ̀kẹ́ ẹ, tó lu ẹ̀rẹ̀kẹ́ ọ̀tún ẹ, ó ní kí a kọ ti tòsì sí. Ẹ jẹ́ kọ́kọ́ wò ó bó ṣe kọ yẹn ná. Ní tó ń sọ ni pé don't retaliate. Mr. Awikoko kákan sọ pé ó ń gbá wa létí, ó ń gbá ìjọ létí, ó ń gbá àwọn pásítọ̀ létí. Kí ni Bíbélì sọ? Ẹ má dá sí, ẹ má retaliate. Ẹ fi Ọlọ́run sílẹ̀ náà. Ẹ jẹ́ k'Ọlọ́run kó jìjà fún ara ẹ̀. If it is God tó bá pe, tó yẹ pé ìjọ ló ń bá jà, tó yẹ pé Ọlọ́run ló ní ìjọ, ẹ jẹ́ kí Ọlọ́run kó wá jà fún ara ẹ̀ náà. Ẹ fílẹ̀ náà. Kò nídìí pé eléyìí ń sọ sí, eléyìí ń sọ̀rọ̀. Ìwòlíì kan tẹ̀ ní, ó lóun kì í wá sí social media, ó lóun ń ṣe social media tẹ́tẹ́lẹ̀ o. Ó ní ṣùgbọ́n torí ẹ̀ ń sìn, torí Mr.
Awíkoko òun wá fẹ́ wọn wá sí social media pé òun rí àyè fún ẹsẹ̀ kẹlẹ́ ráyè fún ẹlẹ́sìn tó ń ṣègbè ẹsẹ̀ ká lọ ráyè fún àwọn fún evangelism ká lọ sí village ibi tí wọ́n ti ní gospel ká lọ máa ṣe crusade ká lọ máa wàásù sí wọn kán lè yí padà ẹ wá sọ pé ẹ fẹ́ wá àyè fún Awíkoko ẹ sà don't try that, don't do it, leave this man alone, I'm telling you. But I say unto you that ye resist evil, and whosoever shall smite thee on the right cheek, turn to him the other also. Ohun tí Jésù sọ ni pé ká má retaliate tó bá gba ilé tí ọ̀tún kan tó sì sí, that is to say, bí léèrè pé ẹ pẹ̀lẹ́ sà o, èyí tẹ́ ẹ bú wa ṣé ó ti tó yín àbí ó ti tó yín, tẹ́ ẹ bá sì fẹ́ bú wa sí ẹ máa bú wa sí, tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ sí ẹ máa sọ̀rọ̀ sí, tẹ́ ẹ bá fẹ́ lù wá ẹ máa lù wá sí. Nǹkan tí Jésù sọ nìyẹn. Ó lè hard láti ṣe, but this is the truth of the matter, and anyone tí ò bá ti ṣe he will go to hellfire. Àwọn bàbá yìí bàbá Hesekiah wọ̀nyí gbogbo tán kàrí táwọn mọ̀ ó lè jẹ́ káwọn sọ̀rọ̀. Bàbá Kúmúyì àwọn kan tán mọ̀ rèé wọ́n kà á ni wọ́n dẹ̀ mọ̀ ó lè jẹ́ kí wọ́n sọ̀rọ̀. But ìwọ tó ń sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká lọ ka bí yìí o, ẹ jọ̀ọ́ ẹ̀yin wòlíì ẹ̀yin bàbá tí ń sọ̀rọ̀ yìí tẹ̀ ń retaliate ẹ fi wọ́n sílẹ̀, let God fight for himself. Tọ́lọ́ba ẹ dẹ̀ máa wò ó àwọn tí ẹ rí Mr. Awíkoko yìí ni ẹ rí tó ní boldness láti sọ̀rọ̀ sí ìjọ Ọlọ́run, láti sọ̀rọ̀ sí àwọn pásítọ̀ àwọn wòlíì tá dẹ̀ máa dárúkọ wọn, ẹ tó ní gboyà láti ṣerú kan báyìí. Ṣé ẹ mọ̀ pé tí Jésù bá gbá ilé yìí mú á da ìjọba òkùnkùn á dà láàmú, á lè sòótọ́ fún àwọn èèyàn. Irú wọ̀nyí ló dá fún pásítọ̀. Tẹ́lẹ̀ bá di pásítọ̀ tó bá Awíkoko kò ṣe tó Paul Apostle náà. Paul Apostle ń pa Christian, ẹ rí Awíkoko kó pa Christian ni kó gbé àdá kó pa ẹnìkan ni? No. Gbogbo àwọn tó ń pè ní bloggers wọ́n sọ̀rọ̀ ẹ rí wọn kàn pa Christian ni? Ṣé wọ́n gbá àdá tán gé wa lórí ni? Rárá, ṣebí ọ̀rọ̀ ni wọ́n ń sọ. Now Paul Apostle òun tí ẹ rántí pé nígbà tó ń pa Stephen wọ́n jọ sọ òun ló gba aṣọ àwọn tó ń pa Stephen ó kó dání ó ní ká máa sọ lóko wọ́n dẹ̀ sọ lóko pa. Na irú yẹn ó tún lọ gba yègé lọ́dọ̀ àwọn àlùfáà ó pò ń lọ sí Damascus ó fẹ́ lọ arrest àwọn Christian yìí tó bá ṣe pa wọn kó tó pa wọ́n. Ibẹ̀ ni Jésù á bá pàdé tó gba ọkàn yẹn là. Now Awíkoko kò tí ì ṣètò yẹn náà. Mr. Awíkoko ò pààyàn kò pa Christian now. Now if Jesus could still go ahead and save Apostle Paul, I believe that this man Mr. Awíkoko, God will still touch him and save him. Àdúrà wa ni wọ́n need. Sister Dunni ó dẹ̀ pé Sister Dunni or Sister Dunni àdúrà ni wọ́n need, and others tí mi ò tiẹ̀ mo máa ń rí wọn but mi ò mọ orúkọ wọn. But sister ẹ jọ̀ọ́ God can still touch their life. Ẹ ń pa àwọn backsliders ni wọ̀nyí tó yẹ pé they were in the church before but wọ́n náà wọ́n ò sí lọ́run mọ́ wọ́n wá jókòó sílé ẹ̀mí pé wọ́n ti padà wọ́n wá jókòó sílé. Àdúrà tó yẹ ká máa gbà ni pé oh God restore them back into the faith, oh Lord bring them back to the faith. Tó bá ba Awíkoko yìí tí Jésù bá gbá mú èṣù wọ ọ̀jọ̀gbọ̀n èṣù wọ wàhálà gbogbo ọmọ àpáàdé wọ wàhálà. Ẹ gbọ́ ṣe àrí boldness ẹ ni irú àwọn boldness Jésù máa nídìí rèé in gospel. Ẹ rí pé bí Paul Apostle bó ṣe lé ńgbà yẹn náà nígbà tó wà nínú ayé tí ò tí rẹ̀ nígbàgbọ́ bó ṣe líle yẹn ó bá wọnú gospel. Ọlọ́run ó wá refine líle ẹ̀ ó refine líle ẹ̀ yẹn ó send ẹ̀ sáwọn Gentiles. Ọpẹ́lọpẹ́ Apostle Paul ló yẹ kí wàásù kò dé Africa now, you see, and other people that God used to bring our gospel to African nations. So now Mr. Awíkoko dẹ̀ tí kò le tó Apostle Paul. If God could change Apostle Paul á change Awíkoko. Ohun tó kàn nílò ẹ̀ mọ́ prayer ni that God should restore him back. This man is should be a very powerful weapon in the hand of God, in the hand of Jesus. But I miss here, I lose here. I pray that God will bring him back to the faith in the name of Jesus Christ. Àwa di social media man fún Jésù Olùgbàlà a máa kéde Jésù yẹn a máa kéde Jésù yẹn. You see, Jésù ní tó bá gbá ilé tí ọ̀tún kí ló ní kó ṣe ẹ kó tòsì sí.
ìgbà míì ẹ má tẹ̀lé mẹ́sẹ̀gì Paul apostle ńgbà míì. Ìgbà míì a sọ pé I say this as a man. Ṣùgbọ́n Jésù, ìgbà míì tí Pétérù bá sọ̀rọ̀ gan, ẹ má tẹ̀lé much. Àwọn apostles, àwọn prophets, wọ́n jẹ́ pé àwọn ló sọ̀rọ̀ fún ara wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Ọlọ́run bá sọ fún ara ẹ̀, tí Jésù bá sọ fún ara ẹ̀, ẹ já take it serious o. Ká take it serious o, ẹ jọ. Now, Jésù ní tó bá gbẹ́ etí ọ̀tún ẹ kọ́ tó sí sí, n tó sọ ni pé téèyàn bá ṣì tiẹ̀ fi sílẹ̀, o tún lè, tó bá fẹ́ ṣì tiẹ̀ dì mọ́, just leave him alone. Bí ẹnìkejì ẹ bá ṣẹ̀ ẹ́, kí náà ni kó máa ṣe? Dáríjì. Wọ́n bèèrè lọ́wọ́ Jésù ní how many times ni èèyàn á lè ẹnìkan lè ṣẹ̀ wá tá máa fi dáríjì? Jésù ní 40 times, 449 times. I think 7 times 7, 49 times 7. You see? Ní o wà máa dáríjì, wá ṣe máa dáríjì. Mo tó sọ ni pé kò possible kẹ́nìkan ṣẹ̀ ẹ́ ní 449 times in a day. It's not possible. Kò ṣeé ṣe. Kó tàn ṣẹlẹ̀ kìíní, kó dáríjì, ó ṣẹlẹ̀ kejì, kó dáríjì. Kò possible. Mo tó sọ ni pé ẹni ẹ̀ṣẹ̀ tán bá ti ẹ̀ṣẹ̀ wá, bó ti kó pọ̀ tó, ẹ fún tọ̀ sílẹ̀ kan dáríjì. You see? Ẹ dáríjì. Now, 40 kéèké mo ń gbè sí ẹ̀yìn ẹnìkan kan ẹjọ́ o. No. Mi ò gbè sí anybody. Mi ò mọ mi sábí kókó rí. Mi mọ phone number ẹ̀. Mi ò pè rí. Kò pè mí rí. Kò mọ̀ mí rí. Orí YouTube náà mo ti máa ń rí. Bẹ́ẹ̀ ni. And 41, let's see what 41 has to tell us. And whosoever shall compel thee to go a mile, go with him twain. Ṣé ẹ pé ń gbà yẹn, in the land of Israel, o lè chance anybody. Ẹni tó mọ̀ rí, bóyá torí pé o jágbàlagbà ń sìn, kò wá pàdé ẹni tí ò tọ́ lọ́jọ́ orí. O ò mọ̀ rí o, bóyá òun tó kó bọ̀, o lè gbẹ́rù sórí. Ẹ ò mọ̀ rí o, wàá kàn pé wà ní kó gbà, bóyá kó máa gbẹ́rù yẹn kó gbèdè ṣòlé. So wàá kàn chance ẹ̀. Ohun tó ń sọ nìyẹn. So now, ìgbà mìíràn, ẹnìkan kàn pàdé ẹlòkan pé ó yá agbára tó wọ̀ yìí bọ́ sọ́rùn mi. Jésù tó bá ti bá rí èèyàn bẹ́ẹ̀ pàdé, èmi rí bí alọ́nilọ́wọ́ gbà, bí olè, bí ọlọ́ṣà bẹ́ẹ̀ yẹn, èmi á kà ẹ́ síbẹ̀. Now, tó bá ti gba agbádá ẹ, Jésù ní, ṣágbádá lẹ nídìí? Abẹ́ṣe nídìí àwọ̀tẹ́lẹ̀. Tó bá nídìí àwọ̀tẹ́lẹ̀ sà, no problem sà, màá fún yín sà. Ṣé ẹni bẹ́ẹ̀, ohun tó ṣe ń sọ náà ni pé don't resist that man that is doing evil to you. Don't just leave him. Allow God to fight for you. That is what Jesus is teaching us here. Now, ẹ jẹ́ ká go down to verse 43. Ye have heard that it has been said, thou shalt love thy neighbor and hate thy enemy. Old Testament nìyẹn, Jésù wá rí fásí pé a ti kọ wípé nínú májẹ̀mú láéláé wípé ẹni tí ó bá fẹ́ràn yín, òun ni kẹ́ ẹ fẹ́ràn. Ẹni tí ó bá kórìíra yín, kí ẹ kórìíra ẹ̀. Ìyẹn ni law of Moses nìyẹn. Jésù wá nínú ìyẹn ò gbéyàn déjọba ọ̀run. Kì í ṣe láti tìkọ́ ṣe kì í ṣe bó ṣe rí nìyẹn rárá. Jésù wá yí ọ̀rọ̀ yẹn padà pé kò rí bẹ́ẹ̀. Tó bá fẹ́ make ọ̀run sìn, you want to get to God's kingdom. You want to be a child of God. This is what you are going to do. Ẹ wo verse 44. But I say unto you, Jésù ló ń sọ̀rọ̀ yìí o, olùgbàlà wa. Olóńkọ́ alẹ́kọ̀ọ́ yìí ó ní, but I say unto you, love your enemies. Love your nífẹ̀ẹ́ àwọn ọ̀tá yín. Káàtì ẹ̀ wá gbà pé Mr. Awokonko àti others wọ́n jẹ́ ọ̀tá ìjọ, wọ́n jẹ́ ọ̀tá wa. Káàtì ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tó sọ pápátá kò sí òótọ́ ń bẹ̀, ó lè wá ń gbógun ti ìjọ Ọlọ́run. Káàtì ẹ̀ sọ pé bóyá ó tẹ̀tún gbàdá dání tó bẹ̀ sí ń bẹ́ orí àwọn ọmọ ìjọ Ọlọ́run, ó ti di ọ̀tá wa nìyẹn. Ṣùgbọ́n kí n bẹ́ẹ̀ sọ pé kí ló ní ká ṣe sí ọ̀tá yẹn? Ó ní kí a fẹ́ràn ẹ̀, síbẹ̀síbẹ̀ ká sì máa fẹ́ràn ẹ̀, ká sì love ẹ̀. Love yẹn ló máa mú kó máa pray fún pé oh God, Mr. Awikoko must be saved. Oh Lord, let this man be restored back to faith. Máa yìí kan ní the prayer ni, I'm telling you. Tá bá bẹ̀ sí kó àdúrà tì, tí ìjọ Redeem kó àdúrà tì, tí ìjọ Mountain of Fire tó kàdúrà tì, tí ìjọ gbogbo tábẹ̀ sí gbàdúrà fún Olúwa, Mr. Awikoko, Olúwa jọ̀ọ́. Ǹjẹ́ mọ̀ pé wọ́n lẹ́nìkan sọ pé
bóyá àwọn kan ti ṣẹ̀ ẹ́ ni nínú church ló fi jẹ́ kó kúrò ńbẹ̀. Òun náà sọ àwọn ọ̀rọ̀ kan anyway, but ibẹ̀ kọ́ ni mo ti ẹ̀ ń lọ. Wọ́n pọ̀ ń ta bẹ́ẹ̀ tó jẹ́ pé they have been to church before, wọ́n ti dé ìjọ, wọ́n ti wọnú church, táwọn náà tán ti di pastor ńbẹ̀, tó ti di, but some things happened and they left the church. Wọ́n bẹ̀ sí ń tú àwọn àṣírí nǹkan tó ṣẹlẹ̀ nínú church. Ìjọ, ẹ jẹ́ ká ṣe àtúnṣe, ẹ jẹ́ ká ṣàtúnṣe gbogbo ibi tí wọ́n bá sọ pé tó bá point sí wa, wọ́n náà bí fún wa rà, wọ́n ní kó pa fún ẹ mọ́. Then ìdí wa tá a fẹ̀ sí wọn tí wọ́n rí ń ta, àwa ní ká pàdé wa yẹn mọ́, káwọn bá tó fi bá fàtẹ́gùn sí. So àwa ní ká pàdé mọ́ àwọn ìwà ìbàjẹ́ tí a bá ń hù, àwa ìjọ, àwọn ọmọ ìjọ àti àwọn tó bá pọ̀ tó jólùṣọ́ àgùntàn, àwa ní ká ṣe àtúnṣe. Tá bá ṣe àtúnṣe lọ́dọ̀ Ọlọ́run, ó ní tí ọ̀nà wa tó bá gún níwájú Olúwa, wọ́n á mú kí àwọn ọ̀tá wa kán wà ní ìrẹ́pọ̀ sí wa. Káàtẹ̀ sọ pé Mr. Awíkoko ọ̀tá ìjọ ni. Ǹjẹ́ ẹ pé tí ọ̀nà tiwa bá gún, Ọlọ́run á lọ àtọ́ṣì àti ẹ̀, á di ọ̀rẹ́ wa. That is it. This is scripture. This is the teaching of our Lord Jesus Christ. Lọ́jọ́ kan, mo wà nínú mọ́tò ní ìlú Èkó, so àwọn bus, so public bus. À ń gbé ní Ìkọ̀tún Ìdímù ní àkókò tí mo ń sọ yìí. So àwọn mọ́tò láti Ìkọ̀tún á lọ sí Ìdímù ní Aláké bus stop. So àwa tí a bá mọ̀ bẹ̀ dáadáa. So but owó mọ́tò tí a agree sí, tí mo pè fún wọn, wọ́n agree, but ìgbà tá máa dé bóyá àsọ̀rọ̀ mi rántí bọ́rọ̀ ṣe rí mọ́, but owó tí yẹ kí n san fún ibẹ̀ yẹn ni mo san, ni wọ́n láwọn ò gbà. Ní conductor, ọmọ kékeré, last born mi jù lọ, ó insult mi ò sọ̀rọ̀. Driver bá bọ́lẹ̀, driver yẹn dẹ̀ bọ́ bàtà ẹsẹ̀ mi nítorí èlò. Ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ tí tó yẹn, kò tiẹ̀ tí lè tó, very aggressive people. Ó dẹ̀ bọ́ bàtà ẹsẹ̀ mi, bàtà yẹn fàyà ńjọ́ náà, ó ti kàbọ̀ mi lójú. Ọlọ́run ò jẹ́ kí ojú mi fọ́, mi ò sọ̀rọ̀, because mo ti rò pé if I talk here, if I should talk, bus stop tá wà yẹn gan, àwọn ọlọ́kadà bẹ̀ wọ́n mọ̀ mí as a pastor, wọ́n mọ̀ mí as born again. Ṣé wọ́n sọ pé pastor retaliate, pastor ń jà ni? Torí ọ̀pọ̀lọpọ̀ wọn ń ka bí báyìí. Gbogbo àwọn pastor lọ retaliate tá à ń sọ̀rọ̀, tí Awíkoko sọ pé wọ́n sọ pé wọ́n kú, wọ́n sọ pé wọ́n kú, ní kọ́ wò ó sì pé 2025 rèé, wọ́n sì wà láàyè. Ẹ jọ̀ọ́ tí ọkùnrin yẹn bá kú, tàbí tí a bá fi àdúrà pa ọkùnrin yẹn tó kú, ẹ jọ̀ọ́ ibo ló ń lọ? Ṣé Jésù lose ni àbí Jésù gain? Ó lose, of course. Kò yẹ kí Ọlọ́run gba ọkàn Paul Apostle là pẹ̀lú nínú bí tó ṣe sí ìjọ. God still save him. Why? Because Stephen gbàdúrà fún, ó ní Olúwa, gbogbo àwọn tó pa òun yìí, má ka ẹ̀ṣẹ̀ wọn sí wọn ní ọrùn. And Paul Apostle was among those people. And God, because of that prayer, ó dẹ̀ deliver Paul Apostle, ó dẹ̀ gbàlà. Àṣé irinṣẹ́ ńlá ni Paul Apostle tó dẹ̀ ń ṣe ibi yẹn. Ta ló mọ orí èèyàn tí Awíkoko tó sì lè jẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ẹ jẹ́ máa gbàdúrà fún bọ́ọ̀ yìí. Ẹ jọ̀ọ́, mo fi Jésù bẹ̀, let's pray for him. Tí Jésù bá gbámú, ó máa wúlò fún Jésù gan o. Ó máa wúlò fún Jésù gan o. Now, ẹgbọ́n kan tí Bíbélì sọ, ó ní thou shalt love thy neighbor. Okay, only but I say unto you, love your enemies. Love your enemies. Wọ́n ní ká hate wọn. Ẹ wá gbélé yìí, ẹ wò yìí, ó ní bless them that curse you. Awíkoko ó ṣépè fún wa àbí? Ó ṣépè fún ìjọ. Ó ní gbogbo ànántí orí burúkú tẹ́lẹ̀ kó kiri. Yes, kàkà sí èpè àbí? But ẹgbọ́n tí Jésù sọ, ó ní bless them that curse you. Awíkoko ti curse wa. Yes, but we still bless him back. We must not curse him. We don't know his future. We don't know what God has planned. We don't know the plan of God for his life. So let's keep on praying for him. He said, bless them that curse you. Ṣé àmọ̀ tí mo kí n kó curse èèyàn ṣá? Ìgbà míì gan kó tàn gbégbèjúgbèjú kó máa ṣépè fún ẹ. And just bless him. Kó sọ pé God bless you. Ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ yẹn lẹ́ẹ̀kan yẹn, mi ti ẹ̀ sọ parí. Àwọn ọlọ́kadà tó wà níbẹ̀ náà wá jáde, wọ́n bọ̀ wá gbèjà mi. But ọlọ́ṣàbà parí kíní, ó pa iná yẹn jọ yẹn. Tó yẹ pé àwọn èèyàn ò bọ́n nìgè wọn ọ̀rọ̀ yẹn ṣẹ́. So but wọ́n like mi, wọ́n dẹ̀ mọ̀ pé I'm a man of God, gentle person ní àdúgbò. Wọ́n á fẹ́ gbèjà mi. Ẹ jẹ́ pé wọ́n lọ.
wọ́n lọ mi ò lù wọ́n. Kí ni mo mọ̀ tó ṣẹlẹ̀ sí wọn sì bá mi ìtẹ̀fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ sí wọn. I want God to just save them, that God will deliver them. Wọ́n ní àwọn tó burú gan, àwa gan ti gbà kan burú náà, àwa gan gbà rugged sinner ni wọ́n gbà kan náà, but ká ní pé ńgbà yẹn wọ́n gbàdúrà against wa ká kú ni, ká ti kú dànù ká lọ sí ẹ̀fàyà. Look at us now, tọ́lọ́dẹ̀ wa ń lò wá. If you get my point. Ẹ jọ̀ọ́ sà, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, àwa pastors wòlíì ní Nàìjíríà, ẹ jọ̀ọ́ sà, tá à ń retaliate, tá à ń dá sí wọn, ẹ jẹ́ á fi wọn sílẹ̀. Ẹ jẹ́ pé tí èèyàn bá sọ̀rọ̀ sẹ́ tó bá ń bú ẹ, tó bá ti dáhùn, ó tún á dákẹ́, but ó fún lésì, á tún bínú, á tún sọ míì, ìwọ náà tún bínú, wàá fún lésì. Kò sígbà tí ìjà yẹn máa tán lẹ̀. The best way to silence these people is to be quiet. Don't talk. Just be looking at them. They are fighting church, fighting God. Kọ́lọ́ ń gbèjà ara ẹ, kó gbèjà church yẹ, ṣùgbọ́n náà ló níjọ. Kọ́lọ́ ń gbèjà ìjọ ẹ. Now, but I say unto you, love your enemies, bless them that curse you, do good to them that hate you. Kátẹ̀ wá sọ pé àwọn bloggers wá hate church. Kí ló ní ká ṣe sí wọn sà? Ká ṣe máa ṣe dáadáa sí wọn. Do good to them. Tẹ́ bá lówó, ẹ fún wọn. Tẹ́ bá ní mọ́tò, ẹ fún wọn. Tẹ́ bá ní school, tẹ́ pé wọ́n lè kọ́mọ sí lọ́fẹ̀ẹ́, tẹ́ lè help wọn, ẹ ṣe fún wọn. Do good to them that hate you. And assuming Mr. Kí lorúkọ wọn náà? Tó máa ń sọ̀rọ̀ àwíkoko lójú ọlọ́rọ̀. Ká tẹ̀ sọ pé ọ̀tá wa ni. Ká sọ pé ọ̀tá ìjọ ni. Now, this is Jesus here. Àwọn kìíní ẹ lè máa wò pé ó hard láti ṣe. But we have to do them. Ẹ lè má lè ìgbà mi tó máa ń sọ̀rọ̀ sí wa tó bá ó pain mi náà, ó dùn mí náà, mi like it. But we have to just, live our life according to the standard of God's word. We have to keep quiet. We have to be looking at them. Yes, I will be praying for them. Now, do good to them that hate you. Máa kan mo like ẹ ní Nàìjíríà yìí. But wọ́n sọ̀rọ̀ sí ìyẹn Pastor Yakilume. Wọ́n sọ̀rọ̀ sí, wọ́n á bu, wọ́n á ṣe kì í dáhùn. Wọ́n mọ̀ pé abá yóò tẹ̀ kì í dáhùn. Má yóò tẹ̀ kì í sọ̀rọ̀. Akànṣe àdàkà máa wòyàn náà. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ jù nìyẹn ní Nàìjíríà. But he will just keep quiet. But pé àwọn tó ń sọ nígbà tó ń sọ wọ́n ti dákẹ́. The best way to silence these people is to keep quiet and be praying for them and be advising them. If we want calm, ìtàn sọ pé kán pè yẹn, tọ́ bá tiẹ̀ tọ́ máa pé calm ló ń bá jà. Àwọn gan lè pè lórí phone pé what is your problem? What are you? Kí ni àwọn kan tó ń bí ẹ nínú? Then we can talk to him. We can speak to him. Oh my God. Oh my God. Do good to them that hate you and pray for them which despitefully use you and persecute you. Assuming Mr. Wikoko is now a persecutor of the church. Assuming all those women on social media, they are now persecutors of Christians, or of Christianity, or of the church of God. Assuming they have been turned to our persecutors. Kí ni Jésù ní ká ṣe fún wọn? Ó ní pray for them. Which prayer? It's not the prayer pé kí wọ́n kú o. Kì í ṣàdúrà pé kí wọ́n lásìdẹ́ǹtì o. Kì í ṣàdúrà kan máa mọ́dún o. Àdúrà pé Olúwa yí ọkọ̀ wọn padà. Olúwa gba ọkọ̀ wọn là. That's the prayer o. Oh Lord, change them. Oh Lord, change them. Oh Lord, change them. Let them be born again. Let them be converted. Prayer tí Jésù ní ká máa gbà fún wọn nìyẹn. Àdúrà dáadáa. Pray for their children. If they have children, pray for their wives. Pray for God's blessing upon them. Pray for them that God should save them, that God should protect them from evils. So as you are doing that, Jesus, He will go right to them and save them and touch their life. But in a situation whereby tá bá tún gbàdúrà ikú fún wọn, ká tún máa gbàdúrà lòdì sí wọn, that is not the teaching of Jesus. That's not the teaching of Jesus. And pray for them which despitefully use you
and persecute you, those who are persecuting you, those who are using you in a wrong manner, those who are abusing you, those who are cursing you, the Bible says that we should be praying for them. We should be praying for their salvation. We should be praying for them. Then, Mr. Wikoko, please, tó bá tẹ̀ fẹ́ sọ̀rọ̀ sí ìjọ or gbogbo pastor, wọ́n ṣe di pastor gidi o. And by the grace of God, I am one of the pastor gidi in this nation. Bàbá mi ní Olúwa mo mọ̀ wọ́n, bàbá Jọ́sìn Àjùlọ ní ìlú Ìbàdàn, bàbá mi ní Olúwa, bàbá MK Adámọ́lá ní ìlú Àkúrẹ́, bàbá Kúmúyì. There are many good pastors tó sì ní òtítọ́ lẹ́nu, tó yẹ kí wọ́n lè ń sòótọ́ by the grace of God tí wọ́n ò sì pa nǹkan kan mọ́. Àwọn wòlíì gidi sì wà. So tó bá fẹ́ sọ̀rọ̀, má máa sọ pé gbogbo yín, gbogbo ẹ̀yin pásítọ̀ Nàìjíríà. No, it's wrong. Please, it's wrong. Then, Mr. Wikoko, ìwọ náà ní sùúrù, ìwọ náà fi yèdè nù. Ìjà tó ń lọ, ìwọ náà you can, there are things you can do. You see, kò dìgbà tá a bú wọn, kò dìgbà tá a sọ̀rọ̀ sí wọn, kò dìgbà tá a lálé wọn, kò dìgbà tá a lálé àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ní anointing, pé gbogbo anointing yín kílẹ̀ wò tí wọ́n para wọn Nàìjíríà. Well, wọ́n para wọn Nàìjíríà ní ibi gbogbo náà ti ń para wọn, kì í ṣe Nàìjíríà nìkan. Pásọ̀ wà l'Amẹ́ríkà, wọ́n pa èèyàn náà l'Amẹ́ríkà. Pásọ̀ wà ní Libya, wọ́n para wọn ní Libya. Wo bó ti nǹkan pray tó, ṣé orí evil yìí, àwọn evil táwọn èèyàn ń ṣe yìí, prayer wa, ìwàásù wa, kì í ṣe gbogbo ẹ̀ ló máa dálẹ́kun, gbogbo ẹ̀kọ́ ló máa stop. Nàìjíríà sì, gbogbo Nàìjíríà ò lè wá di ti Ọlọ́run kí gbogbo nǹkan sì máa hùwà mímọ́ rárá. Àwọn ọmọ ìṣù náà sì máa jọmọ ìṣù wọn síbẹ̀. Àwọn tó máa dẹni gbàlà á dẹni gbàlà. Jésù Kristi olùgbàlà gan nígbà tó wà láyé, àwọn mélòó ló wà born again, àwọn mélòó gbà nígbà àkókò Jésù Kristi? Ṣé wọ́n pààyàn ni? Ojú ẹ̀kọ́ ni wọ́n pa àwọn olè ni? Ṣé wọ́n dáríjì àwọn olè yẹn? Ṣèbí wọ́n pa wọ́n? Ṣèbí wọ́n pa Jésù mọ́ olè ni? Ṣèbí wọ́n pa Jésù mọ́ olè ni? Ṣé àkókò Jésù náà ṣé wọn kì í pààyàn? Wọ́n pààyàn. Ṣé wọ́n ní pé anointing òfò, agbára òfò ni Jésù ní ni? No. Ìgbà àwọn àpọ́stélì wọ́n pa àwọn èèyàn náà. Ṣé ó túmọ̀ sí tó tún pa àwọn àpọ́stélì gan? Ṣé ó túmọ̀ sí pé òróró rí wọn òfò ni? Òróró rí wọn òṣì ni? So pé pásọ̀ wà Nàìjíríà, ìyẹn ò túmọ̀ sí pé kó má pààyàn Nàìjíríà. Ìyẹn rárá. Ibi ò lè dúró, ibi ò lè dẹ́kun ní orílẹ̀-èdè ayé. Ìgbàlà Jésù, gbogbo èèyàn ló fẹ́ kó dẹni gbàlà, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló máa dẹni gbàlà. Àwọn tó sì máa lọ sọ́run àpáàdì máa lọ sọ́run àpáàdì. Ṣùgbọ́n mo gbàdúrà Mr. Wikoko and others tí ẹ̀ ń kó àwọn àbùkù ìjọ jáde, mo gbàdúrà fún pé ẹ̀ ń lọ sọ́run àpáàdì, ẹ̀ sì máa dẹni gbàlà lórúkọ ti Jésù Kristi. Tó yẹ pé ẹ̀yin tí ẹ mú àbùkù wa jáde, ẹ̀yin náà lẹ tún máa mú rere wa jáde as time goes on. Àwọn àbùkù yẹn tẹ́ máa bẹ́ẹ̀rì ẹ̀, ẹ bá wa bẹ́ẹ̀rì, ẹ máa bẹ́ẹ̀rì ẹ̀ tó bá ti yá, in the name of Jesus Christ. You see, àwọn pásítọ̀ tó ti dàdàkúdà ó wà, pásítọ̀ tọ́lọ́run ò pè wọ́n wà. Ìmíì tí tó kàn déédé rí pé ó dà pé bísínẹ́sì, ó dà pé owó wà nù kíní yìí o, kò dẹ̀ sówó ń bẹ̀. Ẹ̀yin ló máa ń rí pé owó wà ń bẹ̀. Tó bá ń sọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run gidi gan, jẹ́ ẹ sọ fún ẹ, tó bá ń sọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run gidi gan, wàá jìyà níbẹ̀rẹ̀ o. But as time goes on, Ọlọ́run lè máa bless ẹ. Then tó bá dẹ̀ ń bless ẹ as a man of God gan sef, pẹ̀lú blessing ẹ̀ gan, kì í ṣe kó lọ kó mọ́tò 8 sí compound o, kì í ṣe kó lọ kó mọ́tò 10 sí compound o. Ọ̀kan kó ra jẹ́ẹ̀tì kíní, kó ra jẹ́ẹ̀tì kejì, kó ra jẹ́ẹ̀tì kẹta, ìyẹn wọn ní ká fi kọ́rọ̀ jọ o rárá o. Gbogbo tó bá ní a fún ẹ nítorí àwọn èèyàn, torí àwọn tó poor ni, kó lè máa give them out. Ọjọ́ kan Ọlọ́run kọ́ mi lẹ́kọ̀ọ́ pé báwo la ṣe lè mọ àwọn àmì tá a fi ń mọ ìránṣẹ́ Ọlọ́run gidi, òun ni pé a rich, a tún poor, a rich, a tún poor. Báwo nìyẹn ṣe jẹ́? Olúwa ní tó bá fún as a pastor now, ẹnìkan kan fẹ́ ní mọ́tò méjì, ẹnìkan tó tún fẹ́ ní mọ́tò mẹ́ta, wọ́n wọnú compound yẹn, wọ́n rí bí 8 cars, wọ́n rí bí 10 cars ní èní. Then wọ́n ní àkáǹtì ẹ̀ náà pé àwọn èèyàn bless ẹ,
àbí about ó ní nǹkan bíi 2 billion naira nínú àkáǹtì ẹ̀. Now tó bá fi àkáǹtì yẹn hàn àwọn èèyàn tọrọ owó yẹn, ó fi compound yẹn hàn àwọn èèyàn, wọ́n rí àwọn cars yẹn bóyá nírú èní tó wá di ọ̀sẹ̀ kan lẹ́yìn ẹ̀ tí wọ́n bá tún wá tó sì bá káà mẹ́wàá yẹn tó sì bá 2 billion naira yẹn nínú àkáǹtì yẹn, you are not a good man, you are not a genuine man of God. O ò fi ọkàn àwọn èèyàn sọ́kàn nìyẹn. Ó yẹ kí wọ́n wá ní 1 week yẹn, sorry, a week later or 2 weeks later, ó yẹ kí wọ́n wá tó bá ti máa bá mọ́tò ní compound kó jẹ́ bí mọ́tò méjì sí mẹ́ta. Kán ní ẹ́sà àwọn tó kù ńkọ́, ní street mi mo rí pé àwọn kan wọn ní mọ́tò, á ti pín fún wọn kán tó wọnú àkáǹtì ẹ̀ yẹn 2 billion yẹn kó ti kú bí nǹkan bíi just 1 million naira. Kán ní kí ló dé sà, bá lè ṣe ná á ti fi ṣe charity. This is one of the reasons why God is blessing his people with money, blessing Christians with money. Are you getting my point? So, I will stop here. By the grace of God, I know that èyí tí mo sọ yìí kọ́lọ́kọ́ bá mi mí sí, lóòótọ́ ó ti gùn ó gùn gan, Ọlọ́run bá mi mí sí, á tọ́ṣe gbogbo àwọn olùṣèbàjẹ́ nínú ìjọ, á dẹ̀ tọ́ṣe àwọn olùṣèbàjẹ́ láàárín àwọn ìránṣẹ́ Ọlọ́run gidi ní Nàìjíríà, á dẹ̀ bá mi tọ́ṣe Mr. Wíkókó náà, tọ́lá bá mi tọ́ṣe tá di pastor. I see you as a pastor. I'm telling you, you are going to become pastor. You are still going to become a prophet in the name of Jesus. God will touch your life. God bless everybody in the name of Jesus Christ. Hallelujah. I come your way another time. Amen.